àjálù burúkú kan ni mò ń rí ní ìlú yìí o. Ó sì ṣetán tí ó jábọ́. Bó bá wá jábọ́ yóò tàbára lé, bẹ́ẹ̀ sì ni yóò tàbára òkú. Ya ogun bẹ́ẹ̀ ni ẹnà wọn fẹ́ lè kojú ogun Àdìsá ọmọ yín ni o ẹ wò bẹ́ẹ̀ bá pẹ́ wọ́n ti ń lọ báyìí o. Ó sì ti ṣetán tí ó jábọ́ báyìí. Bẹ́ẹ̀ bó bá ti wá jábọ́ olóyè yóò kára lé yóò kára oko. Ìyá òòṣà ṣé pé kò sí ní tá a lè ṣe tí òfin ní jábọ́? Kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe. Àtàní àbí kí n wá gbogbo rẹ̀. Sójú náà sọnà fún ọ ni. Ó bọ̀ orí ni àbí. Orí ọ fún kíni? Àbúrò ní àbúrò ni. Ṣé kí n mọ̀ dọ̀wálẹ̀ kí ọ ní àbí? Tó ti ṣe mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ẹ tí wò bá kí ọ bọ̀. Kò sí ní wọ́n rẹ̀ ni. Gbọ́nà, wọ́n bí ìrọ̀lẹ́ mi rẹ o. Bọ́ọ̀lù ọ̀sẹ̀ ni ọ̀lọ́wọ́ lọ́wọ́ kọ́ àwọn sọ fún mi pé kí n mọ̀ mọ̀ ìkọjá lẹ́gbẹ̀rẹ̀. Padà, Àkànní, tó kù lé ni. Alákànní òun ò lórí ó lẹ́ni olórí lórí ń ta. Kí ló dé tó fẹ́ rẹ̀ lu ẹlẹ́rù tó fẹ́ fa tiẹ̀ lọ́wọ́? Kí ló dé tọrọ ọ̀pọ̀ lọ́rọ̀ mọ́ tí ọ̀pá láfo òfojú rí? Tí gbàgúnmu táwọn wá bíbejì tẹ́ni àtọ́rí rẹ̀ ṣébí jẹ̀díjẹ̀dí kí n tiẹ̀. Táì! Èèwọ̀! Ó yá ìjì dúró! Dáwọ́ dúró bẹ́ẹ̀! Ìjì kì í jà kó gbéyan odó. Ìjì ò gbọ́dọ̀ jà kó gbéyan lọ èèwọ̀ òrìṣà. Ìjì kì í domi inú àgbọnù. Èé ṣe olúkòso. Àyà náà kàtà yẹ́rìyẹ́rì. Eégún ńlá tí yọná lẹ́nu òrìṣà tí bológbò lẹ́rù. Mo ti wá gbúròó rẹ. Èmi wo ìdàrọ́ lèmi. Ikán kan ò ní mú ìdàrọ́ láíláí. Ní àti àwọn ẹni tí ó kú sọ́nà oko. Ọmọkùnrin ò sì máa fojú kan oṣù rẹ tó kù kọ́ ọmọ fìjẹ̀kọ jẹ́jẹ́. Àtọ́lójú kan oṣù tó kù wọ́n fọ kí n tó pa. Ọ̀ tó bẹ́ẹ̀. Lójú yìí. Àná ọ̀ tó bẹ́ẹ̀. Òní ni wọ́n fọ. Ìwọ àfẹ́ ṣe. Ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, bàbá mi jẹ̀bi lẹ́ ń jà yìí. Àkànní kọ́ ló pa mí, ìyá mi, bàbá mi. Elédùà, ọ̀gbọ́n tí ń wí ìyá mi jẹ. Àbúmọ̀láyé ẹ̀ lọ bímọ. Ta ni ń bẹ lágbàlá mi tí ń dún mọ̀wúmọ̀wú? Àkànní. Àrùwọ̀. Ìwọ ni. Bẹ́ẹ̀ni, èmi ni ọ̀rọ̀ èmi ẹ̀dá àti oúnjẹ orí àtúntò. Ìjọ ni máa fojú kanra. Ìjọ ni wọ́n dún bàjẹ́. Wọ́n kò yẹ ẹgbà ìwọ́n fi gbà kiri lọ. Bẹ́ẹ̀ni. Bàbá náà ló pa. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ ìwọ Àkànní. Ìjọ náà pa. Ẹnìkan yìí gbàgbọ́. Ẹ mú ẹ kí ẹ pa. Kì í sára bí o rẹ. Sórí òun àfi yí ọ pé. Bẹ́ẹ̀ ni. Àgùn méjì. Àlẹ́ mo mẹ́kọ̀ọ́ tó. Bẹ́ẹ̀ni, ìbọn ni àtibẹ́rẹ́ apá ẹnìkan yìí pariwo. Àrùwọ̀. Àkànní. Àrùwọ̀. Àkànní. Sórí.